Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí Ọlọ́run wa, dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà. A dúpẹ́ ìwà ọ̀láyé, a dúpẹ́ fún ààbò, a dúpẹ́ fún ojú rere, a dúpẹ́ fún àtìlẹ́yìn yín, a dúpẹ́ fún jíjẹ mímu, nínà àti lílò, a dúpẹ́ fún ìwà láàyè wa. Ẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ fún ogun tí ẹ ṣẹ́ fún wa lójú oorun, lójú àlá, lójú ayé. A sì dúpẹ́ nítorí gbogbo ogun tó kù sínú ayé wa. Lẹ́yìn Olúwa yóò ṣẹ́ fún wa ní èní ọjọ́ ìṣẹ́gun. A ó ṣẹ́gun nílé, a ó ṣẹ́gun lóko, a ó ṣẹ́gun níbi gbogbo tí a bá wà. Bẹ́ẹ̀ ni yóò rí. Ọ̀rọ̀ náà tí a ò gbọ́ lénìí, tó bá gbé tí ọ̀tún wa wọlé kò ní gba tòsí jáde. Jésù Olúwa wa, àmín, àmín ní orúkọ Jésù. Èní ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ kejì, oṣù karùn-ún. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Àkòrí tí a ó gbéyẹ̀wò lénìí sọ wípé àwọn àlàkalẹ̀ fún ìgbésókè apá kìíní. Àwọn àlàkalẹ̀ fún ìgbésókè apá kìíní. Nígbà tí a ó mú àkọ́sórí wa nínú ìwé Jeremáyà orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹtàléníogún. Ìwé Jeremáyà orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹtàléníogún tí ó kà báyìí. Báyìí ni Olúwa wí, kí ọlọ́gbọ́n kí ó má ṣògo nínú ọgbọ́n rẹ̀, bẹ́ẹ̀ ni kí alágbára kí ó má ṣògo nínú agbára rẹ̀, bẹ́ẹ̀ ni kí ọlọ́rọ̀ kí ó má ṣe ṣògo nínú ọrọ̀ rẹ̀. Nígbà tí a ó mú bíbélì kíkà wa ti èní nínú ìwé Kọ́ríńtì kìíní orí ìkíní ẹsẹ̀ ìkẹtàdínníọgbọ̀n títí dé ẹsẹ̀ ìkọkàndínníọgbọ̀n. Ìwé Kọ́ríńtì kìíní orí ìkíní ẹsẹ̀ ìkẹrìndínníọgbọ̀n títí dé ẹsẹ̀ ìkọkàndínníọgbọ̀n tí ó kà báyìí pé ẹ sáà wo ìpè yín, ará, bí ó ti ṣe pé kì í ṣe ọ̀pọ̀ àwọn ọlọ́gbọ́n ènìyàn nípa ti ara, kì í ṣe ọ̀pọ̀ àwọn alágbára, kì í ṣe ọ̀pọ̀ àwọn ọlọ́lá ni a pè, ṣùgbọ́n Ọlọ́run ti yan àwọn ohun wèrè ayé láti fi dààmú àwọn ọlọ́gbọ́n. Ọlọ́run sì ti yan àwọn ohun àìlera ayé láti fi dààmú àwọn ohun tí ó ní agbára, àti àwọn ohun ayé tí kò níyì, àti àwọn ohun tí ó kẹ́gàn ni Ọlọ́run ti yàn, àní àwọn ohun tí kò sí, láti sọ àwọn ohun tí ó wà di asán. Ẹsẹ̀ tí ó gbẹ̀yìn, kí o má ṣe sí ẹran ara tí yóò ṣògo níwájú rẹ̀, kí o má ṣe sí ẹran ara tí yóò ṣògo níwájú rẹ̀. Wàyí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ kejì, oṣù karùn-ún. Ó ti wá yé mi nínú ìrìn àjò mi pẹ̀lú Ọlọ́run pé ó máa ń gbé àwọn tí a kò lérò rárá sókè. Bíbélì kíkà wa fún ti òní sọ fún wa pé àwọn ènìyàn tí ó yẹ fún ìgbésókè Ọlọ́run sábà máa ń jẹ́ àwọn tí a rí gẹ́gẹ́ bí òpè, aláìlera, ẹni kékeré àti aláìjámọ́ nǹkan kan. Wọ̀nyí ni irú àwọn ènìyàn tí Ọlọ́run sábà máa ń gbé sókè nítorí kò fẹ́ kí ènìyàn gba ògo rẹ̀. Kò fẹ́ kí ẹnikẹ́ni máa rò pé àṣeyọrí àwọn ló mú Ọlọ́run yàn wọ́n fún ìgbésókè. Ọlọ́run yan Sọ́ọ̀lù gẹ́gẹ́ bí ọba àkọ́kọ́ fún Ísírẹ́lì, bí ó tilẹ̀ jẹ́ pé ọmọkùnrin náà rí ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí kò yẹ. Ìwé Sámúẹ́lì kìíní orí ìkẹsàn ẹsẹ̀ ìkọkànléníogún. Nígbà tí Sọ́ọ̀lù ṣe àìgbọ́ràn, tí Ọlọ́run sì fẹ́ gbé ẹlòmíràn sókè sí ipò rẹ̀, ó rán Sámúẹ́lì láti fi àmì òróró yan ọ̀kan nínú àwọn ọmọ Jésè. Nígbà tí Sámúẹ́lì ní kí Jésè mú gbogbo àwọn ọmọ rẹ̀ wá, a kò fẹ́ Dáfídì nítorí wọ́n kà á sí ẹni kékeré jù lọ láàrin àwọn ọmọ náà. Dájúdájú, Jésè rò pé kò tilẹ̀ sí ọ̀nà rárá tí wọn yóò gbà yan Dáfídì gẹ́gẹ́ bí ọba, ṣùgbọ́n ẹni náà gan-an ni Ọlọ́run yàn. Ọlọ́run kì í yan àwọn tí wọ́n rò pé àwọn gbọ́n,
Òpè ló máa ń yàn o. Ní kété tí o bá ro ara rẹ gẹ́gẹ́ bí ẹni tí ó dára jùlọ fún iṣẹ́, Ọlọ́run á rí ọ gẹ́gẹ́ bí ẹni tí ó burú jù. O kò lè ṣe àṣeyọrí nínú iṣẹ́ tí a fi rán ọ látòkè wá nípa ipá àti agbára rẹ, àmọ́ nípa ẹ̀mí mímọ́ Ọlọ́run. Ìwé Sakaraya orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà. Nígbàkúgbà tí mo bá ń rin ìrìn àjò mi tí mo sì ní àǹfààní láti bá àwọn ìránṣẹ́ Ọlọ́run ní orílẹ̀-èdè kan sọ̀rọ̀, ó máa ń ní ohun kan tí wọ́n fẹ́ kí n dá sí. Èyí túmọ̀ sí àìsí ìṣọ̀kan láàárín wọn. Mo sábà máa ń ṣàlàyé fún wọn pé ìpèníjà náà kì í ṣe wípé wọn kò fẹ́ di ọ̀kan, àmọ́ ó jẹ́ ìbéèrè ta ni yóò jẹ́ olórí. Nígbà tí wọ́n bá di ọ̀kan, mo máa ń tẹ̀síwájú láti sọ pé tí ó bá rí pé Ọlọ́run sábà máa ń yàn, tí ó bá jẹ́ pé Ọlọ́run sábà máa ń yan òpè láti jẹ́ olórí, o kò ní fẹ́ jẹ́ ẹni náà. Nítorí jíjẹ́ orí fi hàn gbangba sí gbogbo ènìyàn pé ìwọ ni o jẹ́ òpè jùlọ láàárín gbogbo wọn. Olùfẹ́, bí o bá rí pé aláìlágbára nìkan ni Ọlọ́run yóò yàn, nítorí náà ìwọ kì yóò jà fún ipò. Má tayọ̀ láti ipò kípò tí o bá bá ara rẹ, kí o sì sinmi pátápátá lé Ọlọ́run gẹ́gẹ́ bí orísun ìrànlọ́wọ́ àti ìdarí rẹ. Ní àkókò tó yẹ, yóò gbé ọ sókè rékọjá ìrètí rẹ. Kókó ọ̀rọ̀: má jà fún ipò kankan. Má jà fún ipò kankan. Fi ara rẹ jì fún iṣẹ́ ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run yóò sì gbé ọ sókè ní àkókò tó yẹ. Kókó ọ̀rọ̀: má jà fún ipò kankan o. Fi ara rẹ jì fún Ọlọ́run. Ọlọ́run yóò sì gbé ọ sókè ní àkókò tí ó yẹ. Mo gbàdúrà wípé Ọlọ́run yóò gbé gbogbo wa sókè ní àkókò tí ó yẹ. Bọ́kọ̀ bá lọ sókun tó bá lọ sọ́sà, á padà sí èbúté. Ibi tí a ò fi àdàgbà ọ̀run kíkà tí èní rọ̀ sí leléyìí. Olúwàbùkọ́lá Ayakútẹ́ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, ọ̀rẹ́ ìyẹn ènìyàn rere ni ó ka ọ̀run sí ti èní. Nígbà tí a ó pàdé ní ọ̀la, ó dàbọ̀.